5,000 naira 5,000 naira cash ta lọ̀gá báyìí yọ tún ẹ̀ padà no. kókókókó làgbóhùn agogo dùgbẹ̀dùgbẹ̀ làgbóhùn akèrègbègbè ní sowó kó mọ̀ nájà kòkó báyìí làrọ̀ ta lórúkọ mi ò yí padà DME Diamond bàbá olóyè kan ṣoṣo títa lẹ̀ títa lé títa sọ́mọ̀ tó tún láǹfààní àti máa torí omi àwọn méjì tí mo ní ń bí lónìí kí lorúkọ tiẹ̀. Jamade. kí lorúkọ tiẹ̀. David. Jamade àti David àwọn náà fẹ́ ṣe competition ẹni tó bá kọ́kọ́ mu Pepsi ìtọ́ nínú àwọn méjèèjì ó lọ lé pẹ̀lú 5,000 naira cash are you ready? lálà olù lónìí kutuku ohun kan ó gbé nǹkan há ni. eyín mi ti yọ ok ó wà níbẹ̀ ó yá farabalẹ̀ ó yá káwọ́ ẹ sẹ́yìn ẹ káwọ́ ẹ sẹ́yìn báyìí ó yá tí n bá ti pè 1 2 3 kẹ́ ti gbẹ́nu sí tí n bá pè go kẹ́ bẹ̀rẹ̀ sí ní fà are you good to go? ṣé ẹ ti ṣe tán? are you ready? 1 2 3 go má fọwọ́ kàn fọwọ́ sẹ́yìn ẹ káwọ́ sẹ́yìn gẹ́gẹ́ Jamade ló lè jà o ìjà ló lè jà David ló lè jà o kákó ìjà ló lè jà Jamade ló lè jà o ìjà ló lè jà David ló lè jà o ìjà ló lè jà Jamade ló lè jà o ìjà ló lè jà. ó lọ gbọ́ má fà lọ Jamade ló lè jà o 5,000 naira lẹ́fẹ̀ẹ́ gbà o ẹni tó bá ti win 5,000 naira cash 5,000 naira cash 5,000 naira 5,000 naira cash ta lọ̀gá báyìí yọ tún ẹ̀ padà no gbé sílẹ̀ yọ tún ọ̀ 5,000 naira 1,000 naira cash 5,000 naira ó yá ta ló máa kọ́ parí ẹ̀ báyìí Jamade ló lè jà ìjà ló lè jà David ti ń bínú o David is para Jamade is para gbé kalẹ̀ ó yá wàmú ẹ̀rọ akọ́kùtà kálẹ̀ wà kọ́ mu tọ́ Jamade is a winner. Who is the winner? Our winner is Jamade. Who is the winner? Jamade. David, how are you? Fine. How are you? Fine. Ìwọ ló win. O fẹ́ gba èlò. 5,000. Tó bá gba 5,000 kí ni wàá fi ṣe? Màá fi sanwó school. Wàá fi sanwó school. Tí wọn náà bá gba 5,000 kí ni wàá fi ṣe? Ẹ sanwó school. O ti bà máìkì mi jẹ́ òun ẹgbàá mi o. Oníyẹ̀ṣẹ́ ọlọ́kàṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ náà ẹ ṣe àníri jù báyìí lọ lórí ètò lẹ́nu DME Diamond lórúkọ tèmi bàbá olóyè kan ṣo títalẹ̀ títalé tó ta sọ́mọ̀ the winner is Jamade. Ó yá parí ju straw sílẹ̀ ò ti win ó yá pariwo Jamade is a winner. lórí ẹ subscribe ẹ follow ẹ share fídíò yìí ẹ gboko lọ fà ẹ boko lọ far away àníri jù báyìí lọ lórí ètò lẹ́nu ẹ ṣe é púpọ̀.